fún gbogbo ẹ̀yin olólùfẹ́ tẹ́ ń béèrè pé àfà àlàyé kí ló ń happen kí ló ń ṣẹlẹ̀ àgbọ̀ anything nípa show tọ́bọ̀ orin lọ ṣe ní Cairo fún màmá wa ìyá Rainbow àgbọ̀n kankan àrí upload ó ti dé òun lámú wá fún yín fídíò yẹn lọ fà á Jídé really try gan ó kàn ń tẹ̀ lọ́ba ní gbogbo àwọn bíìtì yẹn ń lọ sẹ́lẹ̀sẹ̀lẹ̀ bọ́ ọba wa sọ kinní kan bẹ́ẹ̀ wọ́n fi gbólóhùn kan ránṣẹ́ sí àwọn abiyamọ kan ọ̀rọ̀ yẹn ní agbára ẹ̀yin náà ẹ jẹ́ ká jọ check ẹ bá mi subscribe sí Akọ TV ẹ like ẹ share video ẹ jọ̀ọ́ ẹ bá mi comment ẹ ṣé gan. ẹ̀yin tèmi bí fẹ́ bá ọ̀rá ò ní vendor rẹ̀ bí fẹ́ bá ọ̀rá ò ní vendor rẹ̀ bọ̀rẹ́ bá dùn dùndùn lọ́rẹ́ ń dẹ̀bi bọ̀rẹ́ bá dùn dùndùn lọ́rẹ́ ń dẹ̀bi ló jẹ́ kí lọ́mọdé ilé tí ń bá ànájà ẹ ṣe àgbààgbàlù tí wọ́n ń bá ànájà ẹ ṣeun adúgbẹ́ púpọ̀ páyé ń bá ànájà wa toráyé ń fowóró ìyòyí wá ń kọ́ wọn lójú fowóró ìyòyí wá ń kọ́ wọn lójú àwòtajà yẹpẹ̀ débi tágbó òkúta adúgbẹ́ púpọ̀ páyé ń bá ànájà wa ẹ̀yin tèmi King Dr. Saheed Òṣùpá Saheed Don P àkókò mọ́tà mọ́mọ́lẹ̀ gbogbo ẹ̀yin ti Cairo gbogbo ẹ̀yin Ṣàgálà pátápátá àti gbogbo ẹ̀yin tó kù tẹ̀ wá tẹ̀ bọ́lẹ̀ tẹ̀ wá síbi eré tá a ṣe ní 19th ní Ṣùkúr mo dúpẹ́ síbi birthday mama Rainbow mo dúpẹ́ a tún máa wà ní Suraj Mall ní ọ̀la tó jẹ́ 21 eléyìí afẹ́ fi ṣe àṣekágbá ètò à ń lọ sí Nàìjíríà lẹ́yìn tó láò ẹ̀yin tẹ̀ wá ẹ̀wá ẹ̀jẹ̀ tó wá tẹ̀lé gbádùn eré yẹn màmá retí yín o ẹ ṣé gan ẹ̀wà pa. Èmi dá ọpẹ́ padà o, sọ́dọ̀ ẹni sọ̀rọ̀ pẹ́. Bàbá mi dúpẹ́ lọ́wọ́ lórí mo yá máa. Ìṣèlérí ó sì mọ́ máa jẹ̀mú ṣe. Ayé ló sọ, bàbá sọ pé kú. Bàbá mi yọ̀, ẹ̀yin bàbá ló kó mú. Bàbá mi dúpẹ́ lọ́wọ́ jẹ́rìí mo yá máa. Ìṣèlérí ó sì mọ́ máa jẹ̀mú ṣe. Ayé ló sọ, bàbá sọ pé kú. Bàbá mi yọ̀, ẹ̀yin bàbá ló kó. Ṣàṣàlá bí ọmọ tó máa lè sọ̀rọ̀ o. Ṣàṣàlá bí ọmọ tó máa lè sọ̀rọ̀ o. Ohun tí mo bá ṣe ní kò gbẹ̀san ẹ̀. Ṣàṣàlá bí ọmọ tó máa lè sọ̀rọ̀ o. Ṣàṣàlá bí ọmọ tó máa lè sọ̀rọ̀ o. Ṣàṣàlá bí ọmọ tó máa lè sọ̀rọ̀ o. Ohun tí mo bá ṣe ní kò gbẹ̀san ẹ̀. Ṣàṣàlá bí ọmọ tó máa lè sọ̀rọ̀ o. Àṣetọ́lọ́wọ́ ṣe mo fi ẹni wọ̀n. Ẹnìkan kan sọ́hun tí ó ṣe mo fi ẹni kan. Ẹnìkan kan sọ́. Sọ̀rí elégbé àfẹ́rò, ike, ẹṣin, ẹwọ, ìfẹ́rò. Àṣetọ́lọ́wọ́ ṣe mo fi ẹni kan. Ẹnìkan kan sọ́hun tí ó ṣe mo fi ẹni kan. Ẹnìkan kan sọ́.